Well, welcome to my YouTube channel, Deep Warfare Hub, where knowledge and insight to spiritual matters are brought to forth for an all-round victory and deliverance from the devil, the world, sin, and the flesh. God bless you. Láìpẹ́ yìí ni awuyewuye kan bẹ́ sílẹ̀ káàkiri lórí fọ́nrán ayélujára tí a ń pè ní social media. Fídíò kan ló gbé arákùnrin kan jáde tó ṣe àlàyé wípé ìjọ Mountain of Fire and Miracles Ministry ti gbogbo ayé mọ̀ sí MFM pa irọ́ mọ́ òun wípé òun gbìmọ̀pọ̀ pẹ̀lú àwọn kan láti ja ìjọ náà lólè àti láti kọlu olùdarí ìjọ òun, ìyẹn Wòlíì Daniel Olúkọ̀yà. Fẹ́mi Jímọ̀ lorúkọ ọ̀gbẹ́ni ọ̀hún. Ó ní òun ti fìgbà kan jẹ́ pásítọ̀ nínú ìjọ náà rí, ó sì jẹ́ wípé láti ìdí iṣẹ́ pásítọ̀ òun ni wọ́n ti rán òun lẹ́wọ̀n àìmọ̀dí tí òun sì ṣe bẹ́ẹ̀ lo ọdún mẹ́sàn-án gbáko lọ́gbà ẹ̀wọ̀n. Fẹ́mi Jímọ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn. Iná dé ọ̀rọ̀ àwọlé òdì sábò police station àdé ọkọ̀ dé pàǹtí àgbàtọ̀ dé pàǹtí ná wá tàn padà ná wá sí sábò wọ́n dẹ̀ fi mí sí ẹ̀yìn káńtà ibẹ̀ ni mo ti gbọ́ pé èmi fẹ́ polú kọ́yà. Ẹ̀sùn náà fi kàn yín nìyẹn. Mo fẹ́ polú kọ́yà pé mo fẹ́ jí owó olú ìjọ gbé. Ẹ̀sùn náà fi kàn mí nìyẹn mo fẹ́ jí owó ìjọ gbé. Nígbà tó ń ṣe ní press lọ́ndà pastor Agboola nígbà yẹn wọ́n sọ bó ṣe máa ń kó àwọn ìwé 70 days mo ní àwọn àdúrà kan tá máa ń gbà tó máa ń pè ní 7-day fasting and prayer ó máa kó sínú bucket overall tó ń fi ṣiṣẹ́ á fi bò mọ́lẹ̀ á wá da ọṣẹ sí lórí á wá sọ pé òun fẹ́ lọ fọṣọ ní toilet. Àìrò olùṣọ́àgùtàn tó jáde sọ pé wọ́n ti kárí pé irú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tó yẹn ní press ìgbà tó kúrò náà tó ń dàgbà sí ní iléeṣẹ́ ìránṣẹ́ tó ti dipo ní pastor náà ó ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ tó ń bá transfer lọ bí ò ṣe lè tó máa fi dá padà sẹ́kọ̀ọ́ ta á tún ṣe tán ẹ̀dẹ̀rí lára àwọn kan tá a fi hàn nígbà yẹn wọrí ló lọ ní ọdún yẹn 2002 gbogbo àwọn àṣemáṣe wọ́n fi ń bá àwọn obìnrin olóbìnrin ṣe ní wọrí pẹ̀lú àwọn títí ẹ̀ lódì pé pásítọ̀ yẹn dá wọn padà wá sí Èkó ń bí báyìí. Ṣùgbọ́n àwọn alákòóso ìjọ Mountain of Fire and Miracles Ministry ní irọ́ ńlá gbáà ni ọkùnrin ọ̀hún pa kiri. Wọ́n ní lóòótọ́ ni wípé ó ń gbèrò láti kọlu ikọ̀ tí ó ń gbé owó ọrẹ àkọ́dá inú ọdún ìyẹn First Fruit Offering. Láfikún wípé àwọn kan làwọn gbé Fẹ́mi Jímọ̀ lọ sílé ẹjọ́ o bí kò ṣe iléeṣẹ́ ọlọ́pàá. MFM àti àwọn yòókù tọ̀rọ̀ náà kàn ní òpùrọ̀ ayé àtọ̀run ni Fẹ́mi Jímọ̀ nítorí àhámọ́ ọlọ́pàá ló wà kì í ṣe ọgbà ẹ̀wọ̀n àti wípé ìdí tó fi pẹ́ níbẹ̀ ni wípé kò rí ẹnikẹ́ni gba béèlì rẹ̀ títí fún ọdún mẹ́sàn-án gbáko. Ìdí nìyí tí iléeṣẹ́ tẹlifíṣàn TV West fi tẹ́kọ̀ létí láti wá òkodoro ọ̀hún nítorí wípé àgbà tó gbọ́ ẹjọ́ etí kànńdá àgbà òṣìkà ni. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ Fẹ́mi Jímọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé láti lè fìdí òtítọ́ múlẹ̀. Fẹ́mi Jímọ̀ ní òun pàdé olórí ẹ̀ṣọ́ Wòlíì Olúkọ̀yà ìyẹn alàgbà Michael Ọláwálé Gbadamọ́sí ẹni ọdún 75 years old nílé Babaláwo nílùú Ògbómọ̀ṣọ́. Fẹ́mi Jímọ̀ ní níbẹ̀ gan ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀gbọ́ ṣe lóòótọ́ ni. Àlejò tó wá bá bàbá Babaláwo ló bá di pé mo mọ̀ ó mọ̀ mi. Mo dẹ̀ dákẹ́ torí mi ò fẹ́ ṣáájú ẹlẹ́dẹ́gbẹ̀dẹ́ ó wù mí mo wù mo lágbájá ilé kó. Èèyàn mímọ́ yín ló wá sọ́dọ̀ Babaláwo. Ó bẹ́ẹ̀ ni olóòtú wọ́n pe lágbájá mo mọ̀ bọ̀wọ́ mo dákẹ́ ó wù mí títí ó fi débi tó máa ti wọ mọ́tò. Torí mo gbé mọ́tò wa. Bẹ́ẹ̀ni mo dẹ̀ mọ mọ́tò náà. Torí Olúkọ̀yà ló fún mọ́tò yẹn tó fi ń ṣe patrol. Àwọn jíìpù Highlander tó ń lò gbà yẹn ni. Èmi Michael Ọláwálé Gbadamọ́sí mi ò mọ ibi tí Ògbómọ̀ṣọ́ wà. Mo kàn mọ̀ pé Nàìjíríà ni oyin Ògbómọ̀ṣọ́ wà. Ṣùgbọ́n mi ò fẹsẹ̀ mi ì débẹ̀ rárá. Tí Ọlọ́run dẹ̀ rí Ọlọ́run orí òkè Ọlọ́run tó dá ọ̀run ọ̀run ayé rí wípé bàbá yìí tó jókòó tí ẹ̀yìn interview kò débi tí Ògbómọ̀ṣọ́ wà. Mi ì mọ ilé tí Babaláwo ń gbé bóyá páànù ni bóyá kinní ni wọ́n fi kàn mi ò débẹ̀ o. Talk less of taking my leg to that place.
who can rubbish it, who all my credentials. Oh, come along, you know. Oh, by my love. I want you to be a lot of money. One shade, you Jew, oh, my baba. Don't know me. Oh, only bad dad, big bad dad. You know, I'll do you. Come on, boy, I love him. Baba, be lady, you caught you say, Valor, when you know, Jerry. Catacata, dear, don't win, I'm not going to win. You mi o fi ese ti mo fi joko mi o fi te gbo mo so mi de mo baba to wu mi o da mo boyo ga boyo funfun boyo dudu ma wa lo dodo ji o ojojumo ni se tori baba yen o nsisa from morning to night ni ma wa pelu e to ba je looto ni won ba alagba agbada mo si nile baba lawo o se wa je wi pe oruko oludari ijo DK Olukoya ni Femi Jimo ati Caleb Olorun tele wa ran monu ninu gbogbo iforowero ti won se lori oro na emi dariji gbodo wa laarin awa ta je onigbagbo ati musulumi I say mi dariji lo je ka wa lo jiya yen en so wi pe won o le mi dariji so ni ese kan teyin se Dr. DK Olukoya tabi ijo MFM ya ndo je gan falabu to pe ah awon kan na te pe ngba ti won ko won de wa je pe ah esun ton fi kan yin lagbara gan won jiyan won so pe ro ni so te ba de gbo to gbe ni en so gba to ma bere oro e se lo nparu o won ni dariji won ni dariji won ni dariji se ni ti o ba se se o ma soro idariji ni ogbe ni Femi Jimo ko dede ji lojo kan pe ohun kan fe wa bere si ma soro lodi si MFM abi Dr. Olukoya awon kan lo wa leyin e awon kan lo wa leyin e bo de ma fa koko yi ma fi se alaye fun awon ti o ba ti gbo pe lati gba ti ati da ijoroke na ati se yanu sile LMFM ti ni awon olutako and nkan to wa je pe o fi dabi pe o n kari aye awon yan n gbo sinsin ni pe ati wa ni social media won wa wa be to pe nkan ti won ti fi se ise ojo won ni anything at all to ba le mu ibanuruko je ba oroke na ti yanu won ready si so won ma wa ndidi gbera won ma wa wa yan pe se won nikan to fe so lodi se MFM se won nikan to fe lo so won ma wa lo ma wa gbogbo awon bi pastor to ti se le MFM ri abi worker to se le MFM ri ton ri pe bi awon ti nikun sinu kokko sele ti won like oya ki lo fe so to lodi ka ba gbe jade awon lo wa ndi oro fe lára ẹ̀sùn tó fi kan alàgbà gbadamọ́sí ni wípé CSO gbadamọ́sí ló de àwọn ọlọ́pàá sí agbègbè ilé rẹ̀ àti wípé nílé bàbá náà ni àwọn ọlọ́pàá ti mú òun ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá tó ń ṣàkóso agbègbè ìwàyà sí Yaba lásìkò tí à ń wí yìí tí ó sì ti fẹ̀yìntì báyìí gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá alàgbà Káyọ̀dé Samuel tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún. Ìwàyà akoka awon bi to ma fun ani problem ju ni so I map out strategy wa ngba yen and olohun fun wa se gan te pe ko si wahala kankan ni period ti mo fi wa nibe even University of Lagos gbogbo awon vice chancellor every day la soro ko si won riot for a day nibe eri Yaba Tech na won riot nibe eri St Augustine then Federal College of Education technical akoka yen gbogbo awon e mo bi omo won wa won lawon ni information kan mo ni information kini mo ni kan ba bo no office mi boda e office mi won so story na pa won kan plan nkan kan lati strike ni Mountain of Fire was the headquarters Mountain of Fire under jurisdiction mi lo wa mi o nse member church e but anything ti o ba je pe ki won fi da gbogbo ara lu ma se so gba ton so mo ani kan sare ba mi pe the then OC me I think me or not your call that be Hakim I'm not with Saudi so when you come to me ko no lo igbo ko ba da pe boya enu me ni story e ti jade
won dare bo se loju o nkan to so fun mi gangan na na so ngba ti Saudi en debe won so bon se plan pe won wa won fe recruit awon so wa wa so fun pe nkan te ma se ni pe a fe ke play along with our people here. That's the only thing. Because in Cotton Plan, Gogo, it could have been very bloody. Very, very bloody. What target church here, one more movement, and with the help of insider, I think man now, Femi Jimo, I think, Gogo. So, Musa Rikpe, at one other one, Caleb. Caleb, who was in one traffic, one in church here. Be able to stop here. Any office, you come. Be able to pastor, to my different branches. Branch, tant qu'on a su, sur la table, on a su, ben du goût. Et ben, assez ben, je suis un loup, ben, non, tu vois, moi. So, be au bé, à monsieur le bonhomme, vous pouvez vous dire, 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 ikun de kunni even inu tape ti a tape inu video yen Femi so pe toba ti CSO man CSO ko ba something badamosi oso loruko man yen iyo ni ti man yen bo ba fe dabi obstruction or whatever pe kon mu ko lona which pe kon yanju e ni so pe iyen ti o ba play along pe lawon. So it don't matter what they're going to do. It was later that way, but then she interrogation him. Go back, identify. How to get member? To the ones of member, Mountain of Fire. Lawo. Femi ko le so pe. Ti o ba je eni ti o beru Olorun to de mo pe jokan ohun. Ko le so pe ohun ti e mo le ti gbadamo tin de. Ko le so pe ile mi ni won ti mu. Se ma wa ko olopa sibi. Pe eduro de Femi o. Gbogbo agbaye egbe yewo egbe oro na yewo mo ku olopa wa sile mi won wa dode lenu gate bo se muwe bo iwe eruwo mo nsise ladmi ni ti ma wa ni tori emi na ngbo gbogbo e pe oni mo wa promotion lo sibe e ri wi pe gbogbo oro yen rura won loju. There's a particular bar nibe o popular Savannah bar no ma pe o popular go anybody to ba ti gbe waya. We will not be able to run to the manager to move away. But one of the man protect about his second to a cash, he can go by a move. I become by a taba way in your car. What lady to have Tomati remove? Fine. Okay. To budget pay low tonic pay. Won't she come get CSO Gio? Ni won't she free me up? Kiwa ni a share Caleb. Kini a share Henry. Se Caleb pade iyawo oji oni ni ile yemoja abi Henry ri assistant ji o kan to lo be ore yan kan won wa kogbon papo pe ah tori pa awon people ti ka wa ni nkan ti o ye ka mo eja frame gbon papo so je ba won pe teyan ba fe paro won nro en to ma paro ko nronu jile ati patan. But I want to be told one back, wait on my listen that I'm a pay. Kelly Ronnie Mokoniki, Osi, at robbery, could lossy make on why become two indigenous better than only plant camera. What they did. Once you the first meeting, once you the second meeting, Mokori, the second meeting, and not a plant about how she married his front. Then a Toronfera arms at the ammunition, according to them. Well, who was so. Bobo architect e boyo lo contact man o lo fe ba wo ra to yen afun lo won fun mo pe man yen mo ran ti the exact money o da ki bia 16,000 or so lo deposit it. That's the Femi, that's the leader of the group, the main person member church yen ni o fun man yen ni o yen won so fun won be pe anybody anything to ba ni kon ko jade pe ta won ba de ti make owo awon share won da wo everybody pada fun. So mo ta ni ko ma play along pelu e tori emi get in touch pelu commissioner mi nigba yen commissioner mi so mo so fun pe nkan bye bye ni information to gbo re o nkan ti mo de ro gangan lo na so pe je ki awon boys e ko ma play along with them o wa gbe wa lo sile tura
ile tu a ton gbe wa lo yin be na won lopa ti gbe camera si le ton ko eleni dodo ato tin si waju wa gba wa won ka ma se bi pa plan ah pa fe digun jale eh so gbogbo ile ti bobo yen so kide yen o ko awa wi lo ko so his really involved God the main person o lo bere kan to de plan ngba ton make conventional statement ni pe won ma se mi o mo program kan ni I think it should be February either first Sunday we are first weekend abi first Sunday sha e ro ma npo ati member won wa ta won to wa fa draw wo ma po ni be yen so target won gogo ni yen ele pre kini operation to kokon fe se e ton fe fi lo strike ni December won kon fe se lati fi gather wo die ton ba gather wo won le ro ra ota po ati bon e mo bi to ti fe ri kini era awa mo mi pelu PM Caleb so awa kwan ko pusi mi lowo ati lese se e ti je PA fun won ri ni se PA fun Pastor Femi ara okay ara na bo ni mi o awo se e mo gbe igi bo jina si to po won be confessional statement which was even countersigned by me because they about make statement wa katra ki se pe yan kokon force won kon ka boroboro because o ti bo lowo won patata mo te ton abere lowo mai mo ni ki lo ma mu e you are a member of that church eh o lo won won fun lowo won se mo ni ah iwo to n lo church pastor ni se won so wo fun yin be na bi kokon be you know bi eyan ba ti towo ara e bo nkan to ye ko to bo bo se fe du ara e to ma fi free lo ma ba wa Pastor Oladapo Balogun to je olori awon osha ninu ijo na lasiko ti an soro re yi iyen chief osha na ba ile ise TV West soro lati ilu America to fi se ibugbe bayi egbon tenu re na ile dije le o wa ba wa o wa ni o still o wa ni eyin agodo awai wa ni ta but irin ti la wa laarin Caleb ki lo se intention mi ni pe ka lo je lo bail out be o ko to le se ki lo le se by the time ti Caleb tenu boro oni ah Pastor Femi Maneo oni akini Pastor Femi se oni iba ti awon gba wo breakthrough clinic ni jo kan breakthrough clinic ni program kan ti church man se ni ojo we are Monday ni within 12 o'clock in the afternoon to 2 o'clock in the afternoon we pe gba ta won gba wo offering yen won wa gbe bag wo offering won gbe lo si office ibi ton tin to ye kan lo awon lo drop e si office accountant oni ibe ni Femi ti pade ohun loju ona o intercept ohun loju ona o ba ni awon meji kan fe ri ohun by the time to awon meji wa ri ohun oni won ba na ibon si ohun ah oni won na ibon si e ninu church oni be ni ah o de pade o se won kan loju ninu church oni ah ki lo wa sele oni won ni ki o ko n gbe bag owo ohun wa olohun wa so fun won pe ah e ma je ke ma ka won se bayen Femi na wa nbe e ma je ka won se bayen I pe owo ti prayer city iyen po owo ile to n gbe dani owo kekere ni kon ma se bayen owo ti prayer city na je kon je ka kon plan fun unu ba ni okay so I'm ready to cooperate pelu won oni yes so I'm ready to attend meeting pelu won oni yes okay won se me ko ma boom se n ba won attend meeting 3 months January to March April 10 la to lo court won to lo duwa a sha n lo ni mo gbe a lo rami la rin ni kan wa ni un ko ni un gbiyan kan lo sebi kan MFM o te si ninu picture omo kan to n sele emi ti mo ni kan lo pe man gbadà mọ ti yẹn wa re because only am was CSO atigba tọlọpa ti gbe ejo ton ti bere si se investigation ọlọpa funra won
lo pe jimo lejo ko si record gbadamo si ninu court se mo pe eni ba lo report eyan on lati ko statement I the CSO mi o ko statement lori Femi Jimoh because emi ko ni mo arrested egbon se lo to ni wi pe ijo MFM o ti sanwo osu Femi Jimoh ati Kelebu lati gba ti ejo ti pari awon salary yin lati 2008 ti di ojo idajo ti ile ejo so pe ki won fun yin na o wa nibe won ti fun yin yen ati raise draft e pe emi fra mi mo si emi fra mi ni mo mu draft yen lo si ile awon agbejoro ile to nduro fun awa cause gege bi oro ba tin di oro ile ejo lawyer le ma ran si lawyer ati won so gbogbo wo standard ni ka calculate ati calculate ati fun Femi ati fun Caleb adeti fun lawyer ati wa ko ba fijise fun won gege bi commissioner olopa Kayode Samuel se ti so fun ile ise TV West Henry to je eketa awon ti won fi owo osiku ofi mu je eni ti o nba won ya aworan irinna iyen map bi won yo se rin lojo ti won ni won fe se ise bi na sugbon oro Femi Jimoh tako ti Caleb lori bi olopa se mu Henry Erin baba mi ni wa wo mi ni o lo ma ngerun fun mi okay so bo se wa wo mi bayi won ni ko paro mo mi yen lo le paro mo mi won mu yen mo mi yen ni Erin ailero Erin wa so wi pe n to gbe mo be ni pe o n se run okay then o wa se run lo e ko wa tonu je ni ohun now o wa gbe ke pe fe lo ra epo okay ni waya pe o mo pe won sin ja ran boss kan mo boss kan ja ni boya boss obi yen o ke gba so afi bayi o kan gbe lo bayi ko ja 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 so awon olopa an mi tan wo so won ti do han ka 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 giri se mo gba to ma lo gan gan ja awon wa come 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 gba to ma ko dan ti nlo ko ye iso awon tan wa ju tan ri ko dan giri kan o gan block ona olokan block mo na ona mo ko ye o gan slap bayi ni eno eno ko se meeting o gbe fun be ni okay eni e gba leti na ba gba re si wada o le ni eni mura ti mura gbe o nlo gbe bo ti wo ti eni o ko mo po olopa ni mo po olopa ni ninu eda idajo ile ejo ti iko TV West ri gba adajo honorable justice OA Williams ti court 21 to wa ni igbosere gbe kale lojo kini osu keje odun 2016 ari idaju wi pe ko si owo ijo MFM ninu ejo ohun ninu akosile na lati ri wi pe the people of Lagos iyen awon ara ilu Eko lo pe meta miran lejo ti won je Oluwa Femi Jimoh Henry Ayewero ati Caleb Olorun tele koda agbejoro ijoba toruko won je EI Alakija MT Adewoye ati Abike Omoluwa lo se ejo tako awon olujejo na ninu akosile ile ejo ohun ti arigba adajo fi idi re mule wipe ijakule awon olujejo lati se nkan ti ijoba n bere ki won to fun won ni beeli lo mu ki oro ohun o fi ese wole lati ojo to ti pe wayi o awon toro na kan ti se ileri wipe awon yo pe Femi Jimoh atawon yoku lejo lori esun ibani loruko je koda awon omo baba CSO gbadamosi ni ko si nkan to le ni kawon ma wo Femi Jimoh atawon yoku nde ile ejo ki won lo se afihan to daju lori esun ti won fi kan baba awon awon family mi ti won ti contact lawyer won ti contact lawyer lori they are on it ma su ebun de formation of character our approve when in court because that about stop whereby it will continue damaging my name so it need to be stopped awon mo mi ti dide ma ti dide lo ti mi ni pura fun bi ikaba rojo ika eyan ko ni yo da o oro re fun gbogbo omo Nigeria lati mu eyi ti se ohuto ninu oro na dani kini kan lo daju sa ohun ni wipe oro Femi Jimoh ko ti rodo lo mu o sugbon bi gbogbo re ba se nlo si
ile ise TV West oni kaare lati tu isu desale koko.